fún ọ báyìí tó ọmọ gbàlejò àlejò tó sì mọ ọgbà bí wọ́n bá sì ti ń dé wọ́n mọ̀ jẹ́ kí wọ́n pẹ́ o torí wọn ò gbọ́dọ̀ bára wọn. yes àbúrò mi tó nílé ó ti kú oṣù mẹ́fà sẹ́yìn fine èmi dẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n ní kí n mójútó gbogbo àti ta gbogbo property ẹ̀. ibi ògùn tiẹ̀ pín sí ibẹ̀ tèmi ti bẹ̀rẹ̀ gbogbo tó bá mọ̀ sá kọ́ mọ̀ sá èwo tó bá mọ̀ já lọ rè mọ̀ já. ìwọ́n lọ́mọ ògbóǹkó níyẹn bí ilé ló bá jókòó sí kíre gbogbo kókó wá bá ẹ ọ̀tẹ̀tẹ̀ ló bá jókòó kà kíre gbogbo kókó wá bá ẹ kó o jókòó àìlérò kó o rí rẹ kókó rẹ́gẹ́dẹ́. tó bá jẹ́ pé mi gangan ni mo jẹ́ àbígbẹ̀yìn màmá ẹ̀ mi ò rò pé ó yẹ kí n bẹ ẹ̀jẹ̀ yàtọ̀ tó ìláyé mi. ṣé bí káfọ̀ tún wẹ òsì káfọ̀ sì wẹ ọ̀tún náà lọ́wọ́ fi mọ́ ẹni tó ti wá ní láárí tó bá sọ pé yẹn tún náà yí padà tí àwọn pọ̀ burú. ọ̀gá èmi nìkan tán. kò sẹ́jú ọmọ mi o mo mọ̀ ọ̀yàn mo náwó mo náàgùn. ẹ fi mí lẹ́ni ẹ fi mí lẹ́lẹ́ padà. abájọ tí bá sùn gbà mí ti bá jí bá yóò ti rẹ̀ mí kí n tó jí. ìwọ aláàrẹ wájú o ìpè ọ̀run ni kò jẹ́ kó má tún jẹ́ ta lé mọ́ bẹ́ẹ̀ ni.